Ìbò 2023 Tinubu kò fẹ́ràn ọmọ Yorùbá, ara rẹ̀ nìkan ló ń jà fún o. Banji Akintoye ló sọ bẹ́ẹ̀. Olórí àwọn tó ń jà fòmìnira orílẹ̀-èdè Yorùbá, ọ̀jọ̀gbọ́n Banji Akintoye ti kọ̀wé kan jáde o, níbi tó ti ṣàpèjúwe gbogbo èròǹgbà olùdíje fúnpò ààrẹ lórúkọ ẹgbẹ́ APC Aṣíwájú Bọ́lá Tinubu gẹ́gẹ́ bí ẹni tó ń jà fara rẹ̀ nìkan, tí ò nífẹ̀ẹ́ àwọn ẹ̀yà rẹ̀ lọ́kàn rárá. Nínú àtẹ̀jáde kan tó ta Aláròyé lọ́wọ́ lọ́jọ́bọ̀ tọ́sídẹ̀ẹ́ ọjọ́ 27 oṣù kẹwàá yìí ló ti sọ pé pẹ̀lú ariwo èmi lọ́kàn tí Tinubu ń pa kiri, ó fi hàn pé róńgbà rẹ̀ láti dààrẹ Nàìjíríà wà fún mọ̀tara rẹ̀ nìkan, kì í ṣe fáwọn ẹ̀yà Yorùbá rárá. Bàbá yìí wé ọwọ́ rẹ̀ mọ́, ó sì sọ pé òun kò mọ ohunkóhun nípa àwọn tí wọ́n ń sọ pé òun ń ṣàtìlẹ́yìn fún Tinubu láti dupò ààrẹ. Pẹ̀lú bí wọ́n ṣe lọ gédé ẹ̀nú fọ̀rọ̀wérọ̀ kan tóun ṣe pẹ̀lú ìwé ìròyìn Aláròyé ní nǹkan bíi ọdún méjì sẹ́yìn, tí wọ́n sì ń labala náà láti sọ pé òun ń ṣàtìlẹ́yìn fún Tinubu láti dààrẹ Nàìjíríà. Ó lásìkò tí kò tọ́, tí kò sì tọ̀nà rárá ni Tinubu jáde sí láti dààrẹ. Bàbá tó gboyè ìmọ̀ ìjìnlẹ̀ lórí ẹ̀kọ́ nípa ìtàn history yìí sọ pé òun ò ṣàtìlẹ́yìn fún Tinubu, bẹ́ẹ̀ lòun ò ní dìbò fún lọ́dún tó ń bọ̀. Akintoye náà ka àbùkù sọ́pọ̀ àwọn olóṣèlú ọmọ Yorùbá tí wọ́n ń dupò òṣèlú kan tàbó míì. Ó ní wọ́n ń ṣe léyìí lòdì sáwọn tí wọ́n ń jàjàǹgbara fún ìdásílẹ̀ orílẹ̀-èdè Yorùbá. Olùdarí ẹgbẹ́ ìlànà Oòduà yìí sọ pé òun kò ní kùn sínú kankan fẹ́yìíkéyìí ọmọ Yorùbá tó bá fẹ́ dupò òṣèlú kan tàbó míì o, ṣùgbọ́n àánú wọn ṣòun o, nítorí tìjú ní ìgbésẹ̀ tí wọ́n ń gbé yìí yóò jẹ́ fáwọn ọmọ wọn lọ́jọ́ iwájú. Èyí ni bíwèé tí bàbá àgbàlagbà yìí gbé jáde ṣe sọ. Arákùnrin wa Tinubu, ó ń jà fúnra rẹ̀ nígbà táwọn mọ̀lẹ́bí rẹ̀ ń ṣègbè. Iná ńlá ló wà lórí òrùlé wa báyìí gẹ́gẹ́ bí orílẹ̀-èdè o. Ó sì jọ ohun tí kò ṣeé gbàgbọ́ pé ẹnìkan gẹ́gẹ́ bí ọmọ Yorùbá yóò ṣohun tó ń ṣe yìí fúnran Yorùbá lápapọ̀. Fídíò fọ̀rọ̀wérọ̀ tí mo ṣe pẹ̀lú ìwé ìròyìn Aláròyé nínú ọgbà Ọbáfẹ́mi Awólọ́wọ̀ yunifásítì ní bí ọdún méjì sẹ́yìn ló ń gbé kiri. Wọ́n béèrè lọ́wọ́ mi pé tí ò bá sí jàǹgbara kankan lórí ọ̀rọ̀ òmìnira fúnlẹ̀ Yorùbá, ta ni mo lè fà kalẹ̀ láti ṣààrẹ ilẹ̀ Nàìjíríà. Mo sì sọ fún wọn pé tí ò bá sí à ń jìjàgbara, mo lè fa Tinubu kalẹ̀ láìrò lẹ́ẹ̀mejì. Ìyẹn tó bá jẹ́ pé ohun gbogbo rí bó ṣe yẹ kó rí ńgbà náà, ṣùgbọ́n gbogbo nǹkan ò rí bó ṣe yẹ kó rí lásìkò yìí. Mi ò fọwọ́ sọ́mọ Yorùbá kankan, bóyá Tinubu ni o, abẹ́nikẹ́ni fúnpọ̀ òṣèlú kankan lásìkò yìí rárá ní Nàìjíríà. Mo dúró digbí láì yẹsẹ̀, láì bójú wẹ̀yìn fún jàǹgbara àwọn ọmọ Yorùbá. Ìyẹn ni láti lórílẹ̀‐èdè tiwa tí í ṣe Yorùbá nation. Òtítọ́ tó wà nú ọ̀rọ̀ yìí rèé o. Tinubu, mi ò fẹ́ kó o tanra rẹ jẹ o, mi ò sì fẹ́ kó o tàwọn èèyàn wa jẹ. Ó rò pé o lè máa gbèrú fídíò yìí kiri kó o máa fi tàwọn èèyàn wa. Àwọn èèyàn wa ti gbọ́n jù báyìí lọ. Gbogbo ayé ló ń wò ọ́. Ìtàn ó sì ṣèdájọ́ rẹ̀ pé lásìkò tá a nílò láti dìde dúró láti gbèjà àwọn èèyàn wa ló ń bọ́rọ̀ tara rẹ̀ nìkan kiri. Ọ̀rọ̀ tara rẹ̀ nìkan tó wà fún fẹ́kúfẹ̀ẹ́ ara rẹ̀ ló ń gbé wá síwájú wa. Ò ń béèrè pé ká dìbò fún ẹ. Àwa ò ní dìbò fún ọ o. Bóyá fúnpò ààrẹ ni o, ilé ìgbìmọ̀ aṣòfin àgbà ni, tàbí ilé ìgbìmọ̀ aṣojú ṣòfin. Àwa ò ní dìbò fún ọ, nítorí àwa ó ti mú orílẹ̀-èdè wa kúrò lára Nàìjíríà lásìkò yẹn. Nídìí èyí, à ń gbà ọ́ níyànjú pé kó o padà sọ́dọ̀ àwọn èèyàn rẹ o. Èmi gẹ́gẹ́ bí ẹnìkan ń gbà ọ́ níyànjú pé kó o padà sọ́dọ̀ àwọn èèyàn rẹ, kó o sì fọkàn rẹ mọ́, nítorí òun ṣàwọn tí yóò ṣòro láti dáríjì ọ́. Tinubu, ò ń bọjọ́ ọ̀la ilẹ̀ Yorùbá jẹ́, ò ń ṣàgbékalẹ̀ ogún fára rẹ, èyí tí ó jẹ́ tìjú fáwọn ọmọ rẹ láti mọ̀ lọ́jọ́ iwájú. À ń pè ọ́ o pé kó o padà wálé. Àǹfààní wà fún ọ nísinsìnyí láti gbára rẹ àtọjọ́ iwájú rẹ kalẹ̀, àti nípinnu láti gborílẹ̀-èdè wa. Digbídigbí ni mo sì wà lẹ́yìn àwọn ọ̀dọ́ tó ń sáré káàkiri láti gborílẹ̀-èdè wọn. Lóòótọ́ o lè sọ pé wọ́n ń bára wọn jà. Èyí ò jẹ́ tuntun. Báwọn ọ̀dọ́ ṣe máa ń ṣe káàkiri orílẹ̀-èdè àgbáyé nìyí. Eléyìí ò sì sọ pé wọn ò forílẹ̀-èdè wọn. Wọ́n forílẹ̀-èdè wọn o. Ọlọ́run Olúwa tó dá gbogbo orílẹ̀-èdè sì ti fún wọn lórílẹ̀-èdè náà. Láìpẹ́, láì jìnnà, Ọlọ́run ó sì forílẹ̀-èdè wọn lé wọn lọ́wọ́. Yóò wá jójúṣe wọn lẹ́yìn èyí láti jókòó, kí wọ́n sì bẹ̀rẹ̀ ètò ìjọba tí Yorùbá máa ń ṣe fáwọn èèyàn rẹ̀ láti ìpilẹ̀ṣẹ̀ wá.
ìjọba tó lérògbà láti mú gbèsè ayé rere báwọn èèyàn orílẹ̀-èdè rẹ̀. Báyìí ni ọ̀jọ̀gbọ́n Akintoye parí ọ̀rọ̀ rẹ̀. Tẹ́ ò bá gbàgbé, lọ́dún bíi méjì sẹ́yìn ni ọ̀jọ̀gbọ́n Akintoye ṣèfọ̀rọ̀wérọ̀ pẹ̀lú ìwé ìròyìn Aláròyé níbi tó ti ṣàlàyé pé tó bá jẹ́ gbogbo nǹkan rí bó ṣe yẹ kó rí, òun bá ní Tinubu ni kí wọ́n fà kalẹ̀ fúnpò ààrẹ ilẹ̀ wa. Ṣùgbọ́n nítorí pé gbogbo nǹkan kò rí bẹ́ẹ̀ àti pásìkò tọkùnrin náà lè ṣèjọba Nàìjíríà ti kọjá, bá a ṣe máa lórílẹ̀‐èdè Yorùbá ló ṣe pàtàkì. Díẹ̀ lára fídíò fọ̀rọ̀wérọ̀ yìí làwọn kan fàyọ tí wọ́n fi ń gbé kiri pé bàbá náà ti ń ṣàtìlẹ́yìn fún Bọ́lá Tinubu láti dupò ààrẹ Nàìjíríà. Ṣùgbọ́n bàbá Akintoye ti fara rẹ̀ mọ́ lórí fídíò tó pè ní jìbìtì tí wọ́n ń gbé kiri ọ̀hún o. Ó lóun ò ṣàtìlẹ́yìn fẹ́nikẹ́ni, orílẹ̀-èdè Yorùbá lòun nígbàgbọ́ nínú rẹ̀, dìgbì lòun sì wà lẹ́yìn àwọn tí wọ́n ń jà fún un.